ẹ rí lẹ́ẹ̀kan pé mo sọ fún wa wípé akutuku máa wu níbi tá a wà yìí lónìí. ẹ wo bí tá a bá ní parọ́ àìtí ìbẹ̀rẹ̀ àmọ́ a ti fẹ́ bẹ̀rẹ̀. Alhaji Samiu Ọlárẹ̀wájú àbútọ́ àmẹ́rìndì ẹ̀kú oríire tọmọ tuntun. ẹ̀gbọ́n mi ló ń kọrin níbí o Adaradenu Jamaika àtúnbí. ọpẹ́ la máa dá lọ́wọ́ yìí bó bá ṣe pẹ́lẹ́ mi ò ní ara nǹkan kan mọ́ àtúnbí Jamaika. ọlọ́run ò ní jẹ́ rápadà ẹ̀sán ìdá lọ́la kúlẹ̀ mọ́ ọmọ bàbá Fatima. ló jẹ́ pé ẹni òmórin ó lè lórí kí láwa nǹkan. lórí omele ẹni òmọlú ó lè ní kí lọ́lù nílùú. ṣọ́rẹ́ mi tó bá mọrin tó dẹ̀ jẹ́ ní tó kọrin kò sóhun tí yóò lè forí ṣe. ẹ fi mí lẹ́ẹ̀dí ẹ̀ náà mo ní ohun tí mo fẹ́ wí. ọ̀pẹ̀ládá lọ́wọ́ wọn lọ́hùn ọba tí ò jẹ́ káàní tí kò gbọ́n tó wa kó máa wá kọ́ wa lọ́gbọ́n. nínú ilé Ọlárẹ̀wájú Alhaji Samiu Sam White tá a bá jẹ́ 99 tẹ́lẹ̀ rí látọ̀sẹ̀ tó kọjá àtúntilé méjì inú àti ní 101 ìyá ọlọ́run abáyíndúpẹ́ akínkóríire tẹ́lẹ̀ wá kú. nínú ẹbí Ọlárẹ̀wájú Samiu àfáà mi dáadáa Alhaji Ojus ẹ bá kí bàbá mi Alhaji Sulaimon náà wọn làwọn yìí kọ́kọ́rọ́ àlùjọ náà ló jẹ́ pé kí ló ń jọmọ to the minimum. Akaso kí ló ń jọmọ ìbéèrè ni fún bímọ bímọ ẹlòmíì ò mọ nǹkan tí ń jọmọ ń bímọ Akaso ṣàlàyé ẹ̀ fún wa. ẹjẹ ń wé ẹjẹ ń rò ìṣẹ́jú pínísí ti ní Akaso kí ló ń jọmọ o BJ ajigaru kí ló ń jọmọ àkọ́bí Ṣukuratu kí ló ń jọmọ ìbéèrè ni fún bímọ bímọ ẹlòmíì ò mọ nǹkan tí ń jọmọ ń bímọ Akaso ṣàlàyé ẹ̀ fún wa. alifábẹ́ẹ̀tì mẹ́ta o òun ni Yorùbá sọ̀tọ̀ tó dọ̀ ọmọ bàmí Ojus ọ mi ọ tó ṣíwájú ọ̀rọ̀ ni mi tó tẹ̀lé ní tèmi náà fi ń pọ̀ mọ́ lọ́rọ̀ mi ọ̀la ọ tó ṣì kẹta lọ́jọ́ ọ̀la lẹ́yìn àgbà fi ń pọ̀ mọ́ lọ́rọ̀ mi ọ̀la ọ̀rọ̀ yìí kún fún làákàyè ọlọ́gbọ́n ni kó bá ń kálọ̀ kí ló ń jọmọ. ẹ ṣe ṣé ẹ mọ̀ pé Akaso ohun ẹ ò ní há. ó ṣòro fíyà alájà o àwọn tèmi jíjú ọpẹ́ àwọn tèmi jíjú ọpẹ́. àwọn tèmi jíjú ọpẹ́ àwọn tèmi jíjú ọpẹ́ o. ẹ ti rí bó ṣe ń lọ ẹ ti rí bó ṣe ń lọ nìyẹn. Emir ẹ ti rí bó ṣe ń lọ ẹ ti rí bó ṣe ń lọ nìyẹn. àwọn tèmi jíjú ọpẹ́ àwọn tèmi jíjú ọpẹ́. alájà Rọ̀fíyà ń jíjú ọpẹ́ àwọn tèmi jíjú ọpẹ́. ẹ ti rí bó ṣe ń lọ ẹ ti rí bó ṣe ń lọ nìyẹn.
ọ̀ya ìjọ eléjì rẹ̀ máa jó ìjọ eléjì rẹ̀ ìjọ eléjì rẹ̀ torí báyọ̀ lòlú jọ̀dújọ̀dú wíníwíní lójú orogún Muhammed mọ̀ pé yẹn Muhammed mọ̀ pé yẹn tèmi tó fẹ́ máa gbọ́ abẹ́fẹ́ ọkùnrin máa gbọ́ kọ́láwọlé máa gbọ́ ọlákúnlé máa gbọ́ ọlákúnlé ọ̀pẹ́yẹmí ìdùnnú ọlá máa gbọ́ ọlọ́run tó sì máa gbọ́ ìjọ eléjì rẹ̀ ó wá lórí kẹyìn èdè tó ń jẹ́ Mahamudu mọ̀ pé yẹ tèmi táyọ̀ mọ̀ pé yẹ àkọ́fẹ́ mọ̀ pé yẹ akóredé mọ̀ pé yẹ ọ̀làdélé ọpẹ́ ẹ̀mí pọ̀ sí ìbùkún ọlá ni mo kí ọlọ́run tọ́yìn mi ọlọ́run dá mi láre ìjọ eléjì rẹ̀ o ìjọ eléjì rẹ̀ o ìjọ eléjì rẹ̀ máa jó ire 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 wá ire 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 bọ̀ ire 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 wá ire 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 bọ̀. Sheikh Kamaludin Sheikh Kamaludin àgbà nínú afá èèyàn sẹ́wẹ́t ọ̀làrẹ̀wájú alájí sẹ́mi ọmọ ègèṣe. ẹ̀mí à èmi ti rá wọn bàbí rí o. èmi ti rá wọn bàbí rí o ló jẹ́ orin wa làwọn máa ń gbọ́ wọ́n nílùú mi wà ọ̀pá orin wa là wọ́n nílùú mi wà ọ̀pá. kò sí fọ̀yà alájàfọ̀ bílá kò sí fọ̀yà ìbẹ̀rù ẹ̀sìn kò sí fọ̀yà kò sọ ṣùgbọ́n torí tipẹ́tipẹ́ lọ́lárẹ̀wájú ló ti sọ fọ́lọ́hún tó bá ti yá kó fún wọn ní ìbejì èjì rẹ ti dé ìsìjàbọ̀ rẹ ọpẹ́ ló yẹ wá Adaradenu akọni eléré ọpẹ́ onílù ọpẹ́ olórin ọpẹ́ àlùjọ èrè orin wa làwọn ayé ń gbọ́ wọn nílùú mi wà ọ̀pọ̀ orin wa làwọn ayé ń gbọ́ wọn nílùú mi wà ọ̀pọ̀. wọ́n ti yá.